fún àwọn tí wọ́n ní àrùn stroke ṣe mọ̀ pé àrùn stroke àrùn rọpárọsẹ̀ kò kí ń jẹ́ kí a gbádùn ayé wa ọkùnrin tó bá ní àrùn stroke kò sí bóyá fẹ́ gbádùn ayé bẹ́ẹ̀ náà ni obìnrin láti wá dènà de àrùn yìí fún àwọn tí ó ti ní àbí àwọn tó yẹ pé wọ́n ti ń rí àwọn àmì tó lè jẹ́ pé yàn ní àrùn stroke ẹ lọ wá ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ ẹ̀fọ́ amúnútutù ewé ẹnu òpìrì yìí ẹ wá efinrin oríṣi méjì ló wà a ní efinrin ọ̀yọ́ a dẹ̀ ní efinrin jíjẹ yẹn lẹ máa wá tútù ẹ̀ náà ẹ wá blend gbogbo ẹ̀ papọ̀ kọ́ ẹ lè dá mílìkì díẹ̀ sí kẹ́ púpọ̀ kẹ́ fi mú ẹ dẹ̀ lè mú bẹ́ẹ̀ lásán gbé sínú fridge kẹ́ mú ní àárọ̀ ọ̀sán alẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe máa mú ní ẹ̀mẹ́ta lójúmọ́ fún ọjọ́ méje ẹ rí pé ara ẹni yẹn á yá gbogbo ẹ̀jẹ̀ á káàkiri gbogbo ara gbogbo ibi tí iṣan ti dì tó pé ẹ̀jẹ̀ ò lè gbàbẹ̀ kọjá tó kọ̀ sí stroke yẹn àrùn rọpárọsẹ̀ yẹn gbogbo ẹ̀ ló máa through láti máa rí ẹ̀kúnrẹ́rẹ́ àwọn fídíò báyìí wò ẹ subscribe sí Facebook page wa Instagram Twitter àti YouTube wa lórí Asiwaju Elegboogi ẹ ṣé ó dàbọ̀.